káyé gbọ́ ní ìròyìn. ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn. ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ìròyìn káyé gbọ́ ni mo mú wá sí ìsìnkú yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣèwọ́. Ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn yìí. Àwọn ọmọ ilé-iṣẹ́ ológun gbẹ̀mí ọ̀dọ́ kan tí àwọn mẹ́rin mìíràn sì farapa ní ìpínlẹ̀ Bauchi. Àwọn ajínigbé ti tú àwọn ọmọ olóògbé olùkọ́ fásitì Katsina tí wọ́n jí gbé sílẹ̀. Awakọ̀ kan pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn mẹ́ta sì dèrò ilé ìwòsàn níbi ìkọlù tó wáyé ní Másọ̀sẹ̀ Èkó sí Ìbàdàn. Àwọn olùwọ́de mẹ́ta ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá lórí ẹ̀sùn pé wọ́n jalè ní ìpínlẹ̀ Rivers. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà. Jígí Alára, Jígí Alára, ìkànnì ìlú mọ̀ọ́dúndú wá sẹ́. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún bàbá gbogbo. Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ iléeṣẹ́ ológun gbẹ̀mí ọ̀dọ́ kan tí àwọn mẹ́rin mìíràn sì farapa ní ìpínlẹ̀ Bauchi. Àwọn ọmọ ológun tí wọ́n so mọ́ ikọ̀ Operation Safe Haven tó wà ní ìlú Lérè ní ìjọba ìbílẹ̀ Tafawa Balewa ní ìpínlẹ̀ Bauchi ti ṣekú pa ọ̀dọ́mọkùnrin kan Habibu Aminu tí àwọn mẹ́rin mìíràn sì tún farapa látàrí aáwọ̀ tó wáyé láàrin wọn pẹ̀lú àwọn ọ̀dọ́ kan ní agbègbè ọ̀hún. Aminu tó ṣẹ̀ṣẹ̀ parí ètò ìsìnlú bàbá rẹ̀ ní bí oṣù mẹ́ta sẹ́yìn ló pàdé ikú òjijì lọ́wọ́ àwọn ọmọ ológun náà nígbà tí ìjà bẹ́ sílẹ̀ bí àwọn olólùfẹ́ ẹgbẹ́ PDP ṣe ń padà bọ̀ láti ibi tí wọ́n ti lọ ṣe ìpolongo wọn. Ọ̀kan lára àwọn tó fara káṣá ìbọn Babawo Lawan ní rògbòdìyàn náà ló bẹ́ sílẹ̀ nípa ìṣèdè tipátipá ní Lérè nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́rú Wednesday. Agbẹnusọ wọn Ahmed Wakili ní àwọn yóò mú àwọn ọmọ ológun tó ṣiṣẹ́ láàbí náà tí àwọn yóò sì fi wọ́n jófin. Àwọn ajínigbé ti tú àwọn ọmọ olóògbé olùkọ́ fásitì Katsina tí wọ́n jí gbé sílẹ̀. Àwọn agbésùmọ̀mí ti tú àwọn ọmọ méjì tí wọ́n jí gbé sílẹ̀. Àwọn ọmọ náà ló jẹ́ ti olùkọ́ fásitì Federal University Dosima ní ìpínlẹ̀ Katsina, olóògbé Tiri Gyang, lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ 37 ní bùbá wọn. Gyang ni àwọn agbésùmọ̀mí yìí gbẹ̀mí rẹ̀ nínú ilé ìgbé rẹ̀ tó wà ní Dosima tí wọ́n sì gbé àwọn ọmọ rẹ̀ méjì lọ. Ìròyìn tó jáde ní àwọn agbésùmọ̀mí náà ló ti ń béèrè fún 20 mílíọ̀nù náírà bí owó ìtúsílẹ̀ àwọn ọmọ ọ̀hún, ṣùgbọ́n iye tí wọ́n padà san ni àwọn ẹbí kò sọ kí wọ́n tó tú àwọn ọmọ náà sílẹ̀. Awakọ̀ kan pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn mẹ́ta sì dèrò ilé ìwòsàn níbi ìkọlù ọkọ̀ tó wáyé ní Másọ̀sẹ̀ Èkó sí Ìbàdàn. Awakọ̀ kan tí wọn kò tíì dámọ̀ ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn èrò mẹ́ta sì di èrò ilé ìwòsàn látàrí ìkọlù ọkọ̀ tó lágbára tó wáyé ní Másọ̀sẹ̀ Èkó sí Ìbàdàn. Ìjàmbá náà ló wáyé ní ọ̀nà Ṣàgámù sí Másọ̀sẹ̀ ọ̀hún. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Odútọ́lá Ọmọlọ́lá fìdí ìjàmbá náà múlẹ̀ ní ọjọ́rú Wednesday. Ọkọ̀ ọ̀hún ni wọ́n ní ń lọ láti Ìbàdàn sí ìlú Èkó nígbà tí ó sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù tí ó sì lọ rọ́lu ọkọ̀ àjàgbé níbi tí awakọ̀ náà ti pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn mẹ́ta tún farapa. Odútọ́lá ní wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn Ìdẹ̀ra ní Ṣàgámù tí wọ́n sì gbé òkú náà sí ilé ìgbókùsí nílé ìwòsàn ọ̀hún kan náà. Àwọn olùwọ́de mẹ́ta ti wà nínú àhámọ́ àwọn ọlọ́pàá lórí ẹ̀sùn pé wọ́n jalè ní ìpínlẹ̀ Rivers. Àwọn ọkùnrin mẹ́ta ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí nítorí wọ́n jí ẹ̀rọ POS àti wáípà ọkọ̀ látàrí dídíbọ́n bí olùwọ́de fòpin sí ìjọba burúkú ní orílẹ̀-èdè Nàìjíríà. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà Látúnjí Dísù
ló fi èyí léde nígbà tí ń dáhùn ìbéèrè àwọn oníròyìn ní ìlú Port Harcourt ní ọjọ́rú Wednesday. Ó ní wọn kì í ṣe àwọn olùwọ́de bí kò ṣe pé jàǹdùkú tí ó darapọ̀ mọ́ wọn ni. Ó wá ní àwọn yóò ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà bí ó ṣe yẹ. Oníjọba ìlọ lórí ìròyìn káyé gbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Olúwafúnmiláyọ̀ Adéṣewọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.